بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد أدوك الله سيد الله أترى لكم كاتي جفان النبي صلى الله عليه وسلم جعبي أتي صني كان سوى جو كنت تبي على كيرون لوري بريدي أوجو لوري ري أوجو أوا لوري ري نعم أنا أندرو دي أبو مردي كي أواسي بسونو ما إنجينيا سيف يوسول awa kirun jima ni central mosque save your soul so abumardi wa sare rin ibadan lo boya iyawo kerin won wa lo sempo ni yawo meta ni wala alam so olorun nikan lo ma ko yi wa asgboro to pe pe won ya wa so ati wa sadura ati bawun yan soro so ko to di pe al asri o wole so sunna si ko wa pe ba si korun ba ti to ko si ta le ma se ko si conference esin kankan ti o to bi jorun lo so ko lon ma se ale nti o ta ba pe ale jam so o wa on jamu hebu ko won o ile jeru epo laye won o je po nbi kankan ri so ko lon ko sanu wa so olon ti wa ba ni dari abumardi so ni ya o meta ti o ni pe di merin inshallah a bere pe club a mo bi ti an lo subo wala alam subo yo lon ala ko gbo awon dede ure I'm going to go to the house. Fa ale ila anatu en ko ne da mbo gbe to ba bu sa be mi ah se bi ta ba ba bu e ro pe agbada ta te ba si wo gege bi munafiki ti won fe je won ni ya re si oro mo ngba ti kini kan igba ti eyin na ti dake I ma fe nu sata won so aba iyen je ki e si oro o ah oko ni kura ni ni gele te oko awon yawo mi ni mi ibi so Now, alhamdulillah, wa salatu wa salamu ala rasulillah, amma ba'd. Wa salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salamu wa rahmatullahi wa barakatuh. Kolon ko, mouli mouli se, ni mkodi mokati mizawa manchi. Mouli wa disi ke, ere ke. Tori ke, ojo ti lezi, ti do debi kwa gen. Abi Allah subhanahu wa ta'ala ko, dayni ko kawasini uri dada. Into ko wajo. Loni bayi ba se wan bi bayi ta ba so pe kini ipinle re o na ni akiko ti omo engineer wa engineer si da po ti ke se ti en gba mi wa iyan mo se mujamala ti o dogon mo tan yan kan le ba ro ki bo yan daada ni so engineer da ojo ti mo kokko ri won won se sunna anabi wa ibrahim alayhi salatu wassalam won se lara wa gan se na toju wa o da pe fun wa niyan nijo yen na won fun wa niyan sa toju wa po awon ta wa ati alimam ablakim kutubi o da pa jo wa ni nigba yen so si masalasi wan lan ni save your soul central mosque so suno mo engineer la wa wa me ni a je se pe mi pe awon bi mo ni ah won le gboro mo wa o ah engineer no problem ma wa lagboro lo so but he enters daddy to let come on sorrow. On ya, I know wo, I know ra, money. Only I took for work or what, Casa to go engineer. Casoba. I see Safon Jala be to read the law. Smaller engineer by your motto, Jamava. Colonel was said that I found for a one. But our debut by ye. We must say, fair, not so quay. Won pe Sheikh Sulaiman Isa oke mo ni ah ah o se ti da ba o ti da ba yen ala oko kin bere latapa bi awon sheikh wa ti won wa ni apa bi baye social media ko lo so wa po o toro po lo ko mi ro be social media na lo so gbogbo wa po yi ro o bi Alimam Ablakim Kutubi ni ke se igba ta wa nse rodu kan fun mudiru igba ta wa ati mora o ti pe imu kemi to mo se awon rududu yen be na lawon sheikh wa ajo mora ni Ibadan toro mo Ibadan lemi mo boya arabana la won sheikh sugbo mo Ibadan
Sheikh sa ko sa won jobo mi ni sa won ko soju ni. Mo si rodu bo yin. Toro baba da le mi, baba na si ni awon Sheikh. Mo ti won, mo si ti mo won si bayi o ti le ni oro odun mewa. E mo ti mo won ti pe ti se se odun kekere. Kolon je ko je kari won pe lori lori dada. Ina ta tun jo wa pade bi te pe mi o ra ngba ta nbo la teko emi ati sekun to ilajo wa ye kin gbe lati be won awon ati mo ri won ti pe lo social media oni ba mo ese ri won a mo ri won ba mo ni e si wa mo da ati baba young to to bayi sugba gba lagba ni won young ni egbe ti e ba ti se pon lo pagun yo mo young ni kolon ko sanu bakan na gba ta wa de bi bayi tan ni awon mo sa gbo to so wi pe afa mo folon so won ti wa ni ogbomoso kin Allah bi mo se gbo pe wa logun mo so ba inu mi mo dun po fa alhamdulillah ta ba ni pe mo wa bi o mi o se ka ba mo pe mo wa o ninu pe mo ri yin wa nu e a inu mi dun gan gan mo ri yin o suna wa da gan suna da de bi pe awon si wa te pa ti mora ti pe ti pe wa ti yan ti rira ti pe ti pe mo pe lo mi te wa se ri e mo sora eni fe le sora o ge he ko mo je pe nti o gbabo de o ti o se kini kan o awon si wa te pa ti jo mora ti pe ti pe bo kan ti mo ri to fa oju sunna lo to ra won won le se ba pelu ra won o ah to ro mo pa won mo sasira won emi si mo pa e le sasi mi e na mo pe mi no le sasi a jo sora wa ehe awon fe mo sora won pe o le ti mo so mi ti pe o omoleke bata ti mo bo mo jo pe nbe nko ko yo te mo ko bata re to yo mo beru mo se ri won bayi mo ko ah sheikh eni ti debi temi o fi wa ti mo fi wa di mo yin wallahi inu mi dun gan lati ri yin o ami woro paro o inu mi dun gan se so to je inu mi o dun ko lati ri yin je nso oni pe time ti mo ri yin si time ti nkan ti da ni ti se gba ti nko ti da ko la ko gba ti nko ti da ni in fe ri mo ni te fe ni ele mo wa bi shaitan nu obi se mo sise e mo gbo mi o e mo ja mo se bye bye o ko sangeli nu gbogbo wa o iyan ni gbogbo wa mo o se laarin awon sabe na o ka pe nkan o ti da niyan le mo fe wa bi o le sele se mi gan na ke se pe mo ba mo sala si sote ko o e ge mo sala si ko ni mo ba sote mo le wa kirun ki mo lo bo e ni so pe savior so muscular wa be ye ja se video so wa lohun ti wa ni ki nkan o da e wa one time to se wi ko pe ah o tun lo savior so central mosque ti o wa mo ba won nu je taratara tinu won ni dun rara ati rara so je nu mi o dun gan pe and again ija awon to ba jo ni sunna gbogun to ti sele lo yen eyan si gbagbe ele kan na awon yen agbagbe o tan ba tun ja e post video enikan ti o ngu afa kan wi pe ngbowo saudi be se lo post ki mi ta ti gba da mo se mo ni ah ikala fa nfo lo so yi ikala fa yi wallahi be se post re bayi ti tun roye ni e pe eyan dada ni won o kini kankan o sugbon se ri na ko si ba se fe se ta ba ntara wa loku ba se mo ja nanu ta mo pari e agbe mo ja kan o si ko si o mo ba je pe dada lo ba ko wa papo a ma yanju e emi ati nga ba ti ja sugbon in to fatimi ati yin o fi ja ni pe alakoko understand ara wa elek ni pe eyin na si mo ta labu mo ri di you bel mi se mo yin awa jo ra se kini o a jo maintain ni ara wa ba se mo fa to atun pe ra wa sewu e jo o bi se nlo yi in temi ri temi ri temi ri lele o je ka so wi pe ife la fin bara wa fa kini yen se ri gba teyin ati awa sa shitu wa pari to wa laarin in to funny si mi ni pe gbogbo awon old video yin mo wa ri tan ba yin gbe wa tan ba yin gbe wa tan ba yin gbe wa to ba je pe mi leyin ni nibi temi se kini de mo le mo share video lojojumo eh wallahi mi sere o ah e je fun lapere odo sabro jaba ta mu ti koro yen won la fa kan wa nle yoruba yi tin ba ti lo voice e ti men to je nkan kan wa wa ta won yen le mo fi bu ko be kan fi bu ohun inu lecture re gangan lo ti wa so ni ta gbangba ko be kan fi bu ohun o wa so ta ko ni awa meta ni ya wa bi ikan ti ya were e pe ti mo set men to le so ro oran tori ja to ba so pa mo ya re kan ya were ona mo ti so fura mi joni
gbogbo ta se fe mo so kini kan igba ti sheki na nko won lo gbe video won tan se nu moto wa nkan kan igba dogoje ero wa ja won mo se gbogbo e ko ni tumo kankan awon sahaba na ni ikunsinu laarin ara won won ni debi wi pe ni storm ko ni o se abubakri o de so pe won ni nawo kankan fun mo tori po wa lara won to jo gbe sumo mi wi pe iya wa isha o se zina olorun so pe amon se baun won na sabe ko lohun foriji won na foriji ni olorun se foriji mo so pe inu mi dun pe mo ra won na loni o inu mi nu pe mo ri sheko sugbon to je inu mi o tun dun pe mo tun reyin ju ni wi pe o je time ti nkan ti se kini o ti nkan kede ni sin bayi won wa le se de bi wi pe ah won ti gbowo fun ni won le se de be se pe yen tun da gan ti mo so ka won ti gbowo fun ni e wo alimam abu rahima hafizahullah wa ra laipe yi nke ko be se bi oro laarin awon ati afa saidi shitu awon se video awon se video emi ba si bo ta mo ba pari e mo se ngbe mi se penu nko se je pe gbogbo oro lemi fe mo je ko pari temi ah esu ni mi o kini kan ni mi o tori pe awon fe ki ah dawon ri tori awon fe ki kini yo daru won le mo ri so ni ta gbangba mi gboro paro fun yin a po debi ka tun mo fon ka a po ka tun wa sese mo se kini o ka tun mo fura wa ka iwo lo bayi iwo lo bayi iwo lo bayi ah po de be mo ta ba a ja ko ba se ni ja afata ji mo se wa ke so re nu gbagba mo tin so omo temi ni won o ko a o e get oro yen ni so pe a fe joko be hun abi won baba mo mu mo a ba sari chitu mo ti so fun won loni dari mo ni eyen fọlọrun bura pe mo ke ju mi lo won la won no jiyan pa won mo ke to mi e get e bo seri ta ba ti ri pe ni eyan ni awon osulu kankan ta mo wi pe eni yi ibi tin pepe si leleyi a wa mo saraye awon kan to ba ku fun bye bye ko si ba se fe se a mo ja awon ti na ja laarin ara won o sugbon se wa ija ti won wa worst ke pari ibu ta ba pari e loju bye won e pari enu o igba te ba pada lo ba ikan na tan jo pari ija le mo pe ah se mo so pon ti ba yin pari ija yi ni lẹrin to ma so pare awon kan se lowo lowo se pe mi gboro ma so ni lẹrin ta ma so pare pe e o ka kan sa pare en ta ni oba lo pare e o were lawon eyan o mo se mo so ni yen sugbon ti wa o ri be teyan enikan ta ba sa shitu ni issue kan ai ba won pare e ke ba sa shitu o si nbi won de won le mo wo program yi won o pe mi kan bu mi 5 naira ri pe mo kan fe bu yin lowo pejo mo kan ko si ri e get tin sin but mo ri wa kan iwa kan lara won tete mo gbagbe nkan kan won let me bi ke yo sare gbagbe nkan yo ti tan ni tan lokan won se ri enikan ti nkan se lara ata won enikan ba ta ba won yanju e won a wa so pe kan rojo won ni ke se pa won le rojo ba won fe gbagbe gbogbo e ba won fe je ko ka won ba ran ti gbogbo e mo patapata se ran to ba to ri ba na to tete mo binu en ba tete mo foju fo nkan won tete mo binu gan o tori pe yo pe mo ti wa tare mo ti foju fo gbogbo e e to ro ya mi o gbon ni tete mo je ki nkan binu so eyin te wa nbinu ta wi pe so ye ko pari ni to wa lo n gbe video ti sheik mo fo lohun so tan ti se ita wa sai shitu tan ti se ti gbogbo won tan ti se wa ani ka pe mi ni ibi te mi stubborn day in to fe fi bu emi e gangan emi ni ma mo be se kini o ma mo be post ye so wa le mo wi pe ah as eni yi stubborn to bayi ma mo be post ye to ba soro si ma to wa lo bo post e pe wa gbon teni yi so ni nipa mi ni tori to ba ti tawon eyan to ku ba ti gbo won le se kini o won le gbo daada sugba abi Allah subhanahu wa ta'ala daada na la mo ri ko si pin te pa ni ja ma ja na emi ati gan le ja lola e get ni sin be to omi eyan o jo ni wa ase bi Khalid bin al-Walid ati Abdurrahman bin Auf na ja lo fifa la tasubu ashabi imo da tabaki bo te sumara won to yen ifa won sahaba gan mo si anabi sallallahu alaihi wasallam te kan ma se nkan mi te kan ri pa anabi binu mo de mo be pe anabi mo binu se wa so ipe o wa pari o wa tore lomi o se video o tun ti lo se bi o so iwa fe ko je pa yin le so so e n fe kan le so e won tun ti wa si se bi o so niyan o asunu omo si la wa an wa wa si kini o an wa wa si ibi bai mo ta se program ni ale ejo yen eyan ore yin mo ba tun gbo pon so pe kan fun wa ni lowo kan fun alowo mo ya ti papa sa shi tu pe mi o mo pon ni fun alowo te ba ku emi ogun yen ba n ko temi o awo to a se bowo mi ni mo si tete gba nkan mo tun wa fun mi se won lowo
e ba nko mi eh eh so e mo ko ninu pe pari je wo dada tutu bi fe mi mo to to je mi ogbo wa po eni wa boya to ba nso ro ogbo ke ta ba nso ro awon fun je la boya to ri pa wo ni de o na ba ngbo mi awo gbo mi kankan kona kun la se kini o ohun la ni ni wo ni imo ka awon yen le kokan wi pe ati gbe laye yi o rorun gan mo wo waju eyin ni ko mo wo imi si o ti la awon iya kan ti mo ti jeri ti ma wo ko ti mo de loni pe ko ti so wo lo to but I mo le ra phone 100 and something thousand naira agba kan mi le ra na iwa ni mo we nikan to tin lo to ti ju temi lo oni o je ko balance iwo na fe wa gbadala gidi bi ti alitekin nikan in to o fe gun fenza o fe gun kinikan do tolorun ba na to ba do tolorun ba olorun ba o ma to e abi allah subhanahu wa taala in to ku wa po o na ni daada olorun ni je katuka pelu aburu olorun je katuka pelu aburu o ni katuka pelu aburu ngba ti wa la se laarin sheikh ati afasari shitu ah igba yen o gbona gan ah o gbona gan sugbon si bayi kini yen wa le o de ti lo won ri nkan kan so lori e o ma dun won gan peyin se ton wa pari ja yin se mo pe olorun oba ti o yo yin to de ni ke laniyan daada ni o je ke ba lo wala e ba lo tan die loku mo wa nbe njo ka je baba nso wi pe ke send account number yin mo wa lori program yin mo wa nbe bayi toni afa esenda kan mo wa nbe won so mo nwo life olorun ni e ma ba lo me se mo loju ba lo nti o je send account number yin mo allah akbar ah mo tolorun o se lola o olorun de kan lo mo ti o se lola ama awon eleko kan ni ma la yakunu lillahi la yakunu nti o ba ti je pe tori tolorun ne nkan yen fi nbe ko ni ma be na ni kin to ma bile pe nkan kan je sunna in ro pe ore tenikan le se fun mi in mo ore teyan le se fun mi loni ti o awon eyan ta awon eyan kan ti se ru e fun mi peyin ara mo to boyan won ti ara mo to bo meri peyin en si ju bayi na lo yin ni owo amọ ponopon nkan tolo ni kin se laye awon eyan lọlọrun ba lo en si gunse fun won gan concern ni ti mo ni emi o lohun kankan ri mi awon yin bi won gba ta n bo nu mo to mo ni tani mo ro ga na mo na lo ga ri mi o se ri tele gan mi ro ki te kan so ogun ri mo si mo tan fi se lata ro jo mi ni fitra selima mi ti maye pe eleyi ogboro jogun e ma binu e ma binu en kan so wi pe iro ah iro oni to je fe so ẹnì kan ṣe láwọn kọ́mẹ́ntì kan wá yóò gbìn ká rẹ́spọ́nsì ẹ̀mù ká ẹ ṣe ẹ̀mù káyìn ṣe irú bẹ́mi ṣe mọ́ sí un ebú kán máa fi yan pa mọ́ dún yan o ó mọ́ dún yan o ó ní fọ́lọ́n sọ alátẹnujẹ ẹ bá ń bí pé ṣéèdì lòun fi ń jẹ ta ni ètẹnu jẹ ṣéèdì ni wọ́n fi ń jẹ ni àlì miskínù miskínù ṣe ẹ̀tọ̀ wá ni miskín barakala fi ẹ máa bọ́rọ̀ ìró sí ìrìndè bí miskínù ni. Níjọ́ tí wàhálà ṣẹlẹ̀ yẹn bó ṣe rí yẹn gbogbo bó ti rí náà ojú orí mi ò ojú mi ò fọ́ débi pé kí n mọ̀ pé ẹni tí mo mọ̀ pé mi ò lè gbọ́ra wáyé wá ní kí n sẹ́dí àkáàtì nàmbà kó o mọ fínánsì prógrámù mi gbogbo bí jáde ẹ̀sìn ṣẹlẹ̀ tó mi ò sí prógrámù kankan tẹ́wọ̀n lórí wọn ò sí àyè torí pé ọ̀rọ̀ mi náà ò ifun tó bá fẹ́ béèrè tó bá fẹ́ bà mí lójú wa ni afa yìí gan let us know where you are afẹ́ ẹ̀ mọ bí tó ọdún ó sì gan mo ni ẹyẹnu ọ̀nà dáàdì yìí ni. Àwọn sọ̀rọ̀ sọ mo sọ̀rọ̀ yín kan lánàá mo ní best jawabu tí mo ti rí láyé mi fún ọ̀rọ̀ kan pé ẹ ní sẹ́lẹ̀ mi ṣe programu láàárọ̀ ni ẹ̀yin lẹ́ni lọ́dọ̀ pé mọ̀ bínú ìwọ ní sẹ́lẹ̀ owó mi láàárọ̀ ìyìn rẹ tó ní best answer fún rí ìdá yẹn wàlá ìjọ tí mo gbọ́ mo ní àkótọ́ mo sọ́là náà ẹnìkan sọ bẹ́ẹ̀ fún mi ní àárọ̀ àdàkọ́ ni ó wá ní mi ò ní sẹ́ mo ní àwọn ìfọlọ́sọ ló ní bẹ́ẹ̀ sàṣà fún ọ ìwọ ní sẹ́lẹ̀ owó mi láàárọ̀ kùtùkùtù ó wá láwọn oríṣiríṣi ẹ̀mọ́ ṣe báyẹn ó tún ní kẹtẹ́ ẹ̀tún sọ náà ní wọ́n ní àwọn kí ní yẹn gan. Tàbí tí kálukú bá wọn ebí kálukú ṣe mọ inú ẹni téèyàn tó lè sànú lọ wà. Bẹ́ẹ̀ni. Inú ẹni téèyàn lè sànú tó jẹ́ pé èyàn ti ń bàgbèsè ayé yàn bọ̀ kò tí ì mọbi tí ọ̀rọ̀ rẹ̀ ọjà sí láyé
Ijoba fun lowo pe owo feyinti ni iwo Olorun to ba je pe awon oba ile aye won compensate eru won pelu nkan baun ah ah iwo lo leto si leyin ijoba ile aye lo afa tin ko ni oni iwo Olorun mo tu wa wo glass mo rira mi pe funfun tin jade bi tin jade bi mo wa wo ki se di pool mo ni si in ni di bidia in ni di kini ah if it were not mo nse o lo na ni fun fi debe in ti o fi wa si gratitude temi ti o fi sapensa mi ni pe ma je nwo na o wo meke ko se bi agbalagba ojo ori ni oje te ba wo tabu ma di nse ko si wa ti kankan be temi na mo wora ni ko wa ti so awon ti wa ti wa legba ara won meji won dara won ma to se ba ni nse so awon jo ko ti ra won so ki se pe e kaza wa ya so won do ko ti ra won so ijagba nu a ma kolo bale kolo ko sanu kaluku wa seri sunna eyin yan wa wallahi lazim ina le olon la won mo fo olon se leri awu fi ro se sunna o alhamdulillah ah fi ro si esin tori ro te si sunna ah fi ro se esin in ta si nso ah ba personality eni kankan je igbesi aye ire okan wa bo se nlu kokan wa aman to ba so po wa nursing ti o si nbe to bo ta to so ta bofa in la fe bofa o gbesi ko da bo fe yawo 70 million to ba to pare esin ni ka fe iwa to lon lo ni oniyun so ko da ko so yin pe jara bi ni o fe ma se to fe ma gba rin ke ma wa wo se e ma wa wo gba ko si to kan wa sugbon ma so pe ara esin ni ibi ti wa la gangan wa na to ba ni se to fe ma se ni ko fe ma ta so ma gbe die ofe ma foju sala boyun ka ki adugbo ofe ma fa awon radio ni 2013 awon te se lori radio gba mo ni gbogbo e lowo pe o wa mo se lori e wa so pe mo fa ya jam custard jat ya jam custard ja yes be ni won ti awon na mo se lu to ba ti yin mesin si wa la kankan eyin na pe nta ile okan suba yin be so mo de ti so emi so fa awon yen pe awon yen kan be ki se pe e so pe bi en silekun le pe ka wonu ni pada a wole mo a ti wa lo fi facebook in to ba nso lo to ba li pe kini bi en silekun pe mo e ko lori re a wole abi ti buari ba kan be ba si ni si owo ni ninu eyan to e ka to ma sawo fun eyin commentator na no ye ka ino ma gbowo gba e lo ni won ti ba so fun I'm wasting data wa ni I'm wasting ke kilo ko la se ah eni e ko so salary fun alhamdulillah sugbon lo ba li ko la to ko sentin o ni se re lowo alhamdulillah so teni ka wa ni atenu je ni ati kini ke ni alhamdulillah ko si teni ka le se fe ni ke ti o je pe o ba ori re nile ni mo tun wa bere kan lowo won na wi pe ngba ti ede aye de wa ile ani ti wa ta wa pari e won wa ni ah eyin te bura yin to ba hun mo wa ni ngba ti oro yen sele why ti mo fi ri emi pe mi ni mo wa ni ori ododo 100% why ti mo ma fi ri to bo yesu ni nlu emi ngba yen why ti mo fi ma ri awon mi ta won na koju si mi wi pe ekeji ni wi pe bawo se wa pari e why teyin na te ti bura yin
oruko ninu ti e ba fe ma bu won gan le ni pada ninu ebuta won gan ti bura won ile kiyan mo munu e awa ni gugu e lowo baro mi kiyan e le mu tan awa ni gugu e lo so e pada wa do e wa do re pada loni e wa nfun ra yin moto wa idan yin fi re pada ngba to meyin re pada teyin gbagbe awon adure awon ebu awon ehon ki se ebu awon oro ti o ti o ye ko mo lu abi ogbo to e fi ko ba sina mo kiyan ma fi ebu yan o si nti fe ni lowo ninu ki se ti ki loruko re so pe kila abu mari ti ogbo mi ye mo gbo awon emi to se ni pe emi o ma gbogbo e se ri awon ati tin ba so awon oro kan gbe ti so sira awon ri ni gbogbo 2013 2014 ifun 2005 6 7 oluwa o ti awon oro ka teyan ogbodogbo ti sama gan ni fe le jabo te ma wo pe ha aduro bayi pe e ro pe boya won so ta idali kiyama ni e wa pada re pa eyin te si lori ododo e wa pada re pada gbogbo bo se lo yen ebu pe ito obojo mo lo abi ara wa wo lo wa no gbogbo nto lo ike yin e wo bo ti ri won e roju e ti ri e won koda wo boju ya oju ya re lo fi sogun kini e mo buru awon oro buruku aso fa fa wa pada ware pada leni omo ti so omo lu ti en fe n lo fa wa la oro ti won so oro ti won so sira won ti won gba na pe koye ka fa lagbaja o le feru ya lagbaja to ya lagbaja iwale ya le ni wu ni ti o bi da ke ma fe e ma awon oro ti we pe to le mo lo dawo ike re duro sama wi pe hun e ma bada yin fa na awon wa pada lori irano yi e pada wa tun wa ita wa ta wa kan mo ko je nti yo soro ti won so pe pota wa soro en ke ko do so mo ko je nti won ni eye sandi rara lati gba ta fa awun ti ku eyin won oda e rogun won pin se oro tenu suna ka ba so yen loni that was 2005 kini afa wa kan nuna won ni suna so to de pe to wa ta invite are ni lo si son 2 si ninu ta won gaga ti ro ko ye ka rojo won lori le ma sama lo ye ka ti lo lero but nitori pe awon yen ri loni pe ene pe ah eyin bigba to je pe oro to buru ju yen lo awon gan o ti so sira won ri but nitori pe won fe gbogun ti n to wa labe n ti won se yen n to wa labe wi pe ede aye de o si laarin ara wa mo won fe ka won o so si de lori pe ka fanka ka ma soro tabara wa won si lasasi awon lo mu wa se we wa so se we sun ko bayi ni e ja bere lo won se we ti sun ko ni abu mari di won bura won so oro to je pe seri oro ta so sira won ta ba para moto lo daju te like ju e mo like ah sama jipu ni o emi o je to gbo yen ri gan demi se fere mo fere moto gan o ah mo like moto gan a moto ti mo se fere moto emi o te to gbo ko yen ri tori mi sa ba fe gbo ko moto ti ba te ba gbagbara mi o ni ka ma se ra mi lo fo e fe sa le bi ma re ti lo ko fe sa ni o po moto te mi like na a ko moto ti mo like mo like Islander. I like Islander. Gani o. I like Venza gan latest one. White. Mo like e gan. Ava la sala tu re o. No no. Mo like white gan. Morano mo dira gan o ti fe gbe mi lo mi. E sa je baboro lo. Se wa ri won fa laarin ara won. Moto te wa le like yen. O benu awon ebu. Ebu ara teyan le fi bu yin. To ba gbe moto to ju yen wa yen lo wa ko ye ke gba lowo e mo. Won wa bura won ni ebu yi o wa de pe won pada an bura won moto loni se ebu ta bura won jona to de so po dodo lo nso se a je se roro pa mo jona ni abi bo lo se wa je tori awon kan comment njo mi wa ni okay ebu to busa ide se tin kirun pada kemi o pe wole ko wa je won po se kirun o ye ipi afa yin na wole pada oju kini kan ti won ni won fi sogun sira won se roro pa njo na kaja abalaye ni ka de pari e ninu tolorun ba tun fe ni koda bolorun ba fe kilade yin o tun po keyin ori awon po kan de eja ke tun wa pari eyen kinu olorun tun wa dun eyen le tatara e sori re aye tan ke awon tori pe ija nba dawo kan ni olorun si ni benu awon ipo kan teyin o ti se re eyin o le gbe eyen de to je pe adawo lo ma sele si olorun fi ripo yen de emi na dupe lodo olorun kan ni tara gba ti oro yen sele mo le di onibidi ati de do lori buruku aye raye bayin se se ri gbogbo gba yin godo paro fun yin katoro yen sele tori awon na ni pe ma lo tori ona ti nji koda pon le gan le te se fun mi te ni mo sa se godo de ka se program e se gan lo ba nsan le so en pe o ma ba dan le mi mo se de yen gbo ni bi ti mo godo lo ta wa na sa le sun bi kan le ni sa ah of course yes na se te ma so ko be sun badan n to de mi loju ni pe engineer wa nbi ah olohun ji ti won ta lai lai engineer e ni bi dada o alaba mi e sami baba dada ni e ni bi dada o
ẹnì kan sọ wípé sí ẹ̀mọ́ bídà dámúni àwọn akúmọ̀ dìtí tó se kó mọ tí ó dìjà láàrin àwọn àfá bẹ́ẹ̀ ni kádé kó mọ bídà ni àá ṣe rí ìgbà tí kíní yẹn fi ń lọ dóò náà kò sẹ́ni tí kò ní àwọn ibi tó kú sí a sì ń bẹ lọ àfá sáìdì sí tú gbogbo àwa náà níbi tá a kù sí o ibi tán bá wá kù sí kọlọ́gbà wa tún wọn sí ń bẹ torí pé sẹ́ rí ibi ọ̀rọ̀ elépè déhùn ìpè yẹn wọn sẹ́mọ́ tẹ́lẹ̀ wọ́n lẹ́nujọ́ mẹ́ta yìí mímọ́ tó tún ṣẹlẹ̀ wọ́n sí àwọn ìpè kan so kí wọ́n jọ torí tọ́lọ́run bá subhanahu ìpè náà ni o kí wọ́n jọ o kò sí ẹ ò sí rí ẹ̀rí lọ́dọ̀ ọlọ́run kì í sẹ́ẹ̀rí pọ́mi èkó ni mí o kó ti wá mọ́ mi la nǹkan gidi nǹkan tí ò bá da ò kì í kò kí mọ́ yàn la èyàn sì kí fi sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ gbogbo lèmi ń lọ kí mo fi yà lọ́bi ọ̀rọ̀ ni wípé sẹ́nípà tọ́rọ̀ yẹn fi ń lọ àdúrà kan tẹ̀mí ṣe fún yín ni pé bó o ní kíní yóò ṣe ní gbé yín lọ sẹ́nípà tí mo wá rí dénde lọmọ ní lọ́dọ̀ yín ní Lábújá làyà mi bá tún sọ pì bọ́ mo rí pé àwọn ìyàkátà tọrọ ọ̀rọ̀ yẹn dùn ní tí wọ́n bá mi ṣe mọ́ pé ó dà bẹ́ẹ̀ tán àbá yín ṣe mọ́ ìpè wá ìjẹ́bi lọ bẹ́lẹ̀ ó dà bẹ́ẹ̀ ẹ pàpàrà parí ẹ̀ báwọn ṣe wá rígbà yẹn tí mo rí mo ní mo ti lọ ìwà sọ pé ẹ ti lọ tán torí bí ẹ sì ń sọ̀rọ̀ ǹjọ́ yẹn náà ẹ sì ń fa àwọn nǹkan kan rinlẹ̀ bẹ́ẹ̀ ni mo dúpẹ́ ẹ sì fa nǹkan kan rinlẹ̀ tó ti bó ṣe fẹ́ mọ rún yín tó ó náà padà rí kódà pé ẹ̀fẹ̀ gbọ́ ó rí pé ẹ̀fẹ̀ gbọ́ ó fẹ́ gbà bẹ̀ wọlé torí wípé níjọ́ tẹ́nìkan sọ wípé níjọ́ tí dẹ́kun ẹ̀ bàbá sọ pé kẹ́ ẹ send account number yín ó wá ní gbogbo yẹn lè sọ̀rọ̀ sí oṣù gbẹ́ fíìmù dírulẹ̀ ọlọ́run bá ṣe dára fún yín o ọlọ́run bá ṣe dára yín tó ti ogun tó ti ṣe ó ní ìgbérí mọ́ o ẹ̀jẹ̀ ń lo bá wọn o ẹ wá sọ̀rọ̀ kan jọ ìyẹn ló mọ fílẹ̀ kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ àpáfà yìí ò ní lọ o bó sọ pé ẹsẹ̀ ìdàkan tán bá yín ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀ mùdírù wọn sọ pé ayọ̀ á sọ mùdírù ìbẹ̀rẹ̀ ọ̀nà ti ń sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ gba àkóṣẹ́ni tó kọjá ká mọ́ sọ̀rọ̀ rẹ̀ táàmù yẹn náà sì rè inú ohun ọ̀rọ̀ ń gbóná lọ́wọ́ kì í ṣe pé kinní èmi àtúwọ́n sì ti yọ sọ lórí ọ̀rọ̀ yìí rí o mo rántí ìgbà tí mo pù wọ́n lórí ọ̀rọ̀ yìí ẹ mọ̀ dá o àlá kòkó lọ́n sáré ẹ kọ́ lọ́n sáré ẹmí yóò ní kúrú àmì àyè ọlọ́run ní kúrú ẹmí àmì àyè nínú àwọn wákàtí kan bẹ pé wọ́n ní bó o ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ́wọ́ bó o ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ bó o ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ èèyàn ò ní ṣe irú èyí kó má padà lábọ̀ ṣe náà ni ó sì máa ṣe lọ. Ìjẹ́ ni dáadáa yín. Ẹ lọ sí mí lèèyàn dáadáa o. Ẹ̀kejì ni pé tó bá jẹ pé ẹ̀sìn ni ọjẹ́ èèyàn lógún lórí téèyàn bá ń ṣe kò rọrùn ná rédò ná ṣẹ̀gá àyá là tó dé rẹ̀ kò ní káwọn èèyàn understand ẹ pé mo fẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀sìn lọ́jẹ́ mi lógún kò ká gbogbo ẹ̀ kò ká gbogbo ayé kí wọ́n sàtìmọ̀ pé n tó ń ṣe ẹgbẹ́ àwọn ìgbésẹ̀ kan ifun bí fọ́ọ̀kọ́rọ̀ yẹn tó wáyé tí mo fi mọ yín pé ẹni yìí ẹ̀sìn wà lẹ́mẹ̀ yín púpọ̀ bí àwòrán ariwo rẹ ṣe ń gbóná tó bó ti ń ṣe tó táwọn èèyàn ń fẹ́ máa tira wa síra wa mò ń rí ẹ̀sìn lára yín pé ẹ̀sìn ló jà wọn èyí lógún tẹ bá wa padà sílé ńgbà náà tẹ iná rúlẹ̀ mi pé má jẹ́ kára yóò sọ mí lẹ́nu torí pé wọ́n ní gbogbo ẹni tí bá ń bẹ̀rù wípé wọn ò fẹ́ kára yóò sọ̀rọ̀ n tó bá yẹ kó ṣe gan lẹ́sìn gan kò ní sí mọ́ orí social media tẹ wà nílẹ̀ yorùbá yìí nínú kánìkò sí ìròyìn lórí social media mi ò ní wọn àbájá mi sẹmọ láàpọn náà ẹ dákùn torí ọlọrun ẹ mọ sẹmọ láàpọn sá. mi ò láàpọn tó nǹkan ẹ̀kan bẹ́ẹ̀ nítorí pé mo sì kẹ́kọ̀ọ́ ẹ̀yìn mọ̀ bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni sẹ́rí ọlọrun mọ kúrú ẹ̀mí yín fún wa ẹ̀yìn ò ní nírú yín nílá nà ibi tẹ wà yìí kọ́ máa wá rí wípé kọ́ bẹ́ wàlá ilẹ̀ azim. irọ́ nígbà táwọn àtàfà kò tún bí jáde. na èmi sọ fún àbákùtù mi ọkọ̀ àbákùtù mi ní ẹtì fẹ́mi ìsinmi o. na èmi ò ṣe kíní kankan mi máa ràn nǹkan mi. àbákùtù mi nílò ẹja jọmọ sí mo nílò tẹnìkan bá ti da kọ́mọ bí àlùbá sákàtọ́ àlùbá kí èmi ò lọ́dọ̀ tèmi mo ní gbàdúmọ̀ nǹkan mi. torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá ti rí kíní kan gbúrú ẹ máa tẹ̀sí lójú lọ kọ́ máa lọ bẹ́ẹ̀. sẹ́ẹ̀sì ẹ̀rí ẹ̀mọ́ sẹ̀mí ló ṣe lórí kọ́ máa lọ bẹ́ẹ̀. lẹ́mọ́bìn tó ráhùn tán tábìlì ọ̀dọ́ àdìyẹ jọ ìyújọ wọn lágbo mu sẹ́ẹ̀sì ẹ̀rí lórí ọ̀rọ̀
elese oro de emi ti so fun won laaro wi pe se ri nkan kan lo e ka won yi kan understand now pelu wi pe boya a so isi oro lenu jo meta yi o ye ke mo wi pe esin lan se niyan to di pe so pe da e mo emi o si e mo mi e mo go nejo akoko ti e kokko pe mi ri oro te kokko so njo yen ni wi pe igba ti mi atafa sai di nja yi toro yen gbona gan wa ni afa sai di si tu ti mi re koju sira wa yi ninu ohun ati awon onibidi awon tan polo ebo yi ta lo daju ah mo le odaju won lo o ah e wa nigba ki mo mo po daju won lo why ti mo fi wa koju zo ben e su awon oro kan jona se oro temi ati wa so leyin ti ba ti wa dori program o se mo pe emi ati tu soro mi I wa fe so nkan to ta kon ti ben mo lati ke mo bi be lo to e ti fi awon oro kan di mi lowo mu ben ko da mo so pe ninu awon ati e dende lo mo e gboro tetu e ninu awon o ti dende lo mo yin ben ma be ti se eyin le mo pe dende lo ba bi e mi le mi se fun dende lo mo ito olowo ba le barika si ki won pe ran sun e loku o ye ka jo ma gboju kan ni a le ma tirawa e to wa bere njo kan mo ma se pelu page kan page yen awon na fe eru suna lawon e mo pe ewe ma ni original si ma ni fake momo wa se pelu page yen e wa ni page ti mo mo tan invite mi si bawo ni mo ni eni to ni page mo dalisun ma le mi ri gege bi pe boya radio season pa wa po ni wa ni akoma ri be seri ko si kile fe fun mi jona na ko si te fe fun mi na to du dada lo eni ki ma se temi ngba ti mo ti ni page seri abururu won o ju tawon ni bidia kan bele yi lo wallahi tori pe eni to ba foju jo ni sunna to ba je pe n to gbe dani o ire mo be sele sai alimama buro imo na eh emi mo so fun won pe ori program mo ti so pe e mo lo bi baby ese bi te le lo emi se wa temi o ku be ro ni kankan ki lo kan mi sele mo ti so mi pe mo da mo ti so n pe mo ti wa so n temi na ma si lo fun yin eni en to ba se bayi eyin ki won ma so nkan mi se ma wa so pe niyan lo daju yin lo ni ta gbangba ni temi ati ti so n ti mo ma mo se ni faku niyan na seri eyin le ka pa won dende wure ko lo san e ma wa je ki ariwo won ko la peju we nsin e woro ka te tun so nsin won so pe ah o boya sai de si tun gbowo fun won ni so send o ka sin ri ah iro abi to wo ba pa wa po lona bo mi iro to pa wa po njo ni mi na ti gba temi pe ah eyin ya awon se ko na fe mi lowo awon yen kan na sa fun 7500 toro ti tori tan ba ku pelu e awon ti won fun wa lowo yen nje mo won ri emi o mo won se won a fun yin lowo pe esi oro te nse ni emi se tun sonjo kan pe lo bi abasa yi tu emi tun lowo ju won lo gan ojo ti mo lo sodo ojo ti mo lo sodo awon baba wa ni lagbe ni ta nawo nbe abasa yi tu wa pe wole ipa na fun won lowo bayi emi koko ya won lowo nkan to fun mi pada baba mo tin so yi ke sojo ngana fun mi o pe kan to fun mi mo tun ya won lowo wo bi won ko san ye mi lowo ri e wo karabale omo yi ngba ta nbo loli o wa le bi ko lo ja mo ri di o tun se bo ti se libi Oni bi ade zeli bi odo abala geli. Oni ko lo je bubari di o se. Ani ya to ba yin tele bi wa ba de wa ni ya. Mo se be gba ibi suno omo na mo fun ya wa kan lo ibi suno omo. So e ya se be ko mo ti lo le. So ko lo ko sanu wa ki mo so ni wi pe to ma je oro pari ni pe te ba ri wi pe a se esi oro iyen na to fun yin lati fura pe awon ile yin tan se tori tolorun oba ni. Tori wi pe ti mudiru markaz to re ogbo ya da kon mi ma da kon wo sorry oju mi nu ah I don't hide my face eh eh to ba oke tori wi pe won o so nkan kan ta fe face le lori ni o je ko ri kini o esi oro tan ba so a ma face si na tan ba so a ma face si mo ro ke boya esi oro ti won ti wa ka won lapako tori case to wa laarin mudiru markaz ati alimamu lukutubi baba na si ti yoju to na gbodo joko Mr Habib what happened ama salaye Mr Abdul Hakim what happened ana ama salaye ni pe but Mr Habib the matter is you don't get it mudiru won joko ran table ni won joko ran table bayi pe baba ki le so lori e omo ko sa afa bo Mr na ma fi si na Mr na ma fi si na so iyen babo o so nkan kan ta le fesi si ni tan ba so ma fesi ade se da wa wa lo nje lo ta ka mo se program ma se program na so to di pe oro na ba lo je wa logun ka pe ka mo soro ni a fe mo soro npa won soro npa won gbogbo tan so ta fe fesi le lori bo pe si oro si mo yen ah baba stop woro woro ti won so ni o iwo to den ha le I on kuran te ri yen ti ale mo mi ri ngba kan oni ti ba tan da ko un
ohun lawon lawyer tan gbe mi ijo keji e mo gbojo keji ijo keji mo wa fo kore se topic e mo gbo wa fo kore se topic mo ni mo tun ti da kore loni o bo loro lawyer o ngba to wa dale jo oni tan ba bi mi ra kin to ge video ohun mo kan to lo ge video wa ni pe mo da kore mo tun ge video re ona ah ona so be oni e mo gbo in ti mo so fin pe emi mo se niyan oni to ba tun ge video mi o we won mo to ti lo gbe video ye wa mo to wa lo ge mo na ni te ba ge video mi e we won o baba alaja lo so be mo to wa ge yin ikan kan pe mi ni pe iyen lo fori jore video karo ni afa si bo ti ni ke mo ge video awon mo mo ni ori facebook lo wa public property ni oni no bo se wa yen oni kan kan to mo copyright wa lori e mo ni copyright ba wa lori e tin ba post sori facebook o ma block e tun mo ti post Quran ni re nkan tan pe ni oshidi sufi wa ke se sufi tin yo o ko ti eniyan ni o mo wa post e facebook wa block e to ri pe copyright wa lori video yen to wa lori video yin facebook gan ma block e pe ko se laye ko ni sege mo ni tori pe ni copyright lori e na mo fi eni ba ni en ka jo pade court ngba yen mo ba mo ba e mo gbo mo ba ni en mo ba le mo gbo ba ni ja pade kini kan mo ni ya o wa court mo wa pe pada e mo gbo to so ni e de nla gidi tele kini kan kan ka se se ile fe soro tutu mo ni mi soro tutu o gba to lo fe soro loko wa ni ki mo jo le fe wa so mi fi ni jade oni ah were lele yo so tele se oro da ti won kan te wa like o ba wa leru ba bo ni ni awon to ba ni a ma fesi fun won so be baba so le ba ti e ma gbe yan lo so ntun ni awo ti gbe yin ti pe en pe wa ni boko haram en ku alori si en pa awon yen ni 419 an paro kan e ma ka gbe Quran le gan o Quran se kini kan lojo kan e won binu sheko oni mi o mo ke o wa fe so di ti mi fi mo ke o wa ni mi mo npe ke oni emi o mo npe ke tan npe awon issue yen ti pe awon yen ti pe gba se jo bere ni o didi yo mi le ni se ko lo so mi lo ya o meta won ya o meta ti wa di o ko banuje phone ni sin o ti lo so mi be in jo ko kankan mo jo ya o meta lo elekeri o si wole laipe ah baba yo tun ko ajo bayi pada boyo ani ka ma se taja tun gbe baya ibi te lo le kan yen ah iro ara ni ko kan yin ko kan yin e mo gbo mi e mo gbo mi ko ti kan yen mo gbo mi e mo gbo ani mo gbo se ri onuko le yo me to fe fi bu pe te ba ma bu ma di face to face bayi ah awon obirin en fe ni to ba ti o ba fine ah ikani o asa mo di fine gan bayi da e ja won so e ja won so wa le yo e ja won so mo sha Allah ko ta bi la ko mi gboro mo lo da jo yan la e wa gbo mi oni bo fe so mi han o wa ni o ya o meta fe fi bu mi pe kayele ba mo di pe mo fe ya o meta mi wa mo ah abasa yi shitu awon na wa bo kon je abasa yi shitu lo wo ko so ko yen do ko to di ba on va faire comme sur le programme ava wo ni yawo meta bo ko se di pe ba n ba ti ba yen bo ko se di pe awon yen se n pe oni yawo meta so en to ko so mi on fe fi se bu ni se wa di pa to wa di ko kon yen ti di kini tan aba tun se kini lori ori lori phone mi oni ke le ba mo oni yawo meta on fi se wallpaper mashallah e ba lori kini awon yen lori social media oni yawo meta o ba ni en e mo pe loya e mo go si joruko yi e mo gbo ko si o ba ni e mo pe loya meta mo awroku lo ko re ngba to wa se program la na program to n se pelu banu je on ko wa fe pe mi ni oni o meta wa ni e ta awroku so awon eyo te mo ta ni so ko yin o de le lo ko to wa pe mi la awroku gan yo tun gba yi yo tun se kini o mo do lo ko o wa so pe mi mo ke lodun na lo ki se la so de gba lo so wi pe o fe ona fe relegate so ibuko ni ohun o si ri se tori mo paro ni o wa ni emi so pe o ni mo so wi pe asahul kutubi ehe o no asahul asani ma rawahu malik o ni mi npe ni malik o lo e ki npe tan ni olodo ni e pe ke olodo ehe olo ah e mo gba bi ti mo gba mu ah e mo gba bi ti mo gba me npa won gba on ke en ese mo salaya hadis abi ki o kankan fun o ni ke so wi pe alhamdulillahi fatiri samawati wal ardi ni oni ko e kin pe ni wal arud ah okay wulo to ademo te ro na ti mo gba mu te ba gbo ona ti mo gba mu te ba gbo e ri pe kuni e mo gani e pe ke wu te ademo gbo se e mo prove tajwid fun o wa ni olodo ni mo se ba oni be nikan na so pe wa fa ko sha nu to ba ko to ni ko mo ti o gba ko wa le pe tan kini kankan so simila pe ona ti mo le gba se rodu fun wallahi o de wa so kan mo ti mo se fun mo kan lo obi mo kodimo re lasan ni lo ba so pe alhamdulillah mo ni alhamdulillah lo yo je pelu koida re olodo wona
ni be re oro e ma gbo oni wa yo wa ni oni wa idul qahar qahar ni o je o wa kun alimannan manna o wa ba te wa di gbun to fi so pa mi pata na lo se nbe se ko ti so ti ta na se wo pa ko ta na to ba ko o le ni yo pe ta yen tan o ba so wi pe wa nasaha al umma mo ni o pe tan pelu ko ida re o olodo ni mo pe ke u bayi ko si o se kan la na ti mo wo ni ogun amo bota se ma ti gbo ki mo diru soro o mo bota awon mistake ta ni le se mistake ta won gbe iru professor laru mo program mo kan program mo ti mo wo ma o ka mo ko do mo ma se kini ta n ga ba tun won ma ka ba ma e le ki mo se lawo lo so na ah inna lillahi wa inna ilaihi raji'un wa ki yin oju ko mo ke o yanju to nti e je mi odo poropo won lo n lajo to ti wa fi rese sin lodo pmp Ah! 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 Lo ro so lati ni fatia boro wuridi wa leta jo se mi na ko sa ma mu ni ni di ni lo katia ko ni ah isi lo katia o wa ni doctor la ro pe professor la ro mo so yi pe obirin to ba loyun tabi tin fo mo loyan lowo yo san agbe pada yi pe in bo wa ni wahala le dinan kila ya o bi se se na lo kila ya ah fidia tun in bo ni fidia ye wa ye ba mi comment kila abi o wi be ba nso fun baba alagbara omi sheikh alagbara omi fadilatu sheikh alagbara omi je nbo pe ba